Emi mo se ti mi. Awon ton ta si me ti ni se ti Dangote. Awon ton te ko ni se ti Ote Dola. Bi yan ba fa ko li ni se ti Baba Fela. Akin Wande coordinator o fi o. Swipe up ni Germany lo wa o. Imule are ona ka kan fo. Iba gani you are dancing. Olori gogo busy ni gogo agbaye. Olori gogo busy ni gogo le file o. Kakan kulu ni fa moriki, ifa moriki o. Ye, kakan kulu ni fa moriki o, ifa moriki o. Eji ogbe, bo ba ngbere bo wa. Orun mi la ma gbagbe akako. Ifa moriki ti moriki o. Ye, ifa moriki ti moriki o. Eji ogbe, bo ba ngbere bo wa. Orun mi la ma gbagbe akako. Are, eh, dabe o, abe son, dabe o, abe son, arigidi kolonga gang abe son, dabe o, abe son, dabe o, abe son, arigidi kolonga gang abe son, uwa ya se ayoga, uwa ya se ayoga, dabe o, abe son. Akara didi gbomo ipon lo jari gidi arigidi kolonga gba abeson dabe o abeson dabe o abeson arigidi kolonga gba abeson happy 50th birthday kakanfo happy 50th birthday kakanfo eni to se 50 ati 100 ami ase. Owo akoko nile obi abeson dabe o abeson ani dabe o abeson arigidi kolonga gba abeson ikaele mi omo loke meji o ikare ni mi omo loke meji tako tabo ko si bi ti mo ba ni oni le gbagbele awon agba lo pa o we wipe omo to ba so lenu o ti sakoyako ojo to gbagbe orisun apada agbe ni are lojo bi baba bo se pe mi ni wo eyin ma gbajo ma tuyo ma yin lohun loke o ma lupe falarun ra to ni pe mi wa laye peru ba dupe won lo ma gba plenty si. Eni emi e ba wa jun sarule yo laye. Happy birthday emi ajopo dun laye. Happy birthday o ma se ju be lo. Wande loni kiya baba loni pe happy birthday to you. Congratulations. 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 Many happy returns of today, amen. Many happy returns of today, amen. May you live longer and prosperity. May you live to see yourself in a peace of the Lord. Happy birthday to you. Congratulations. Happy birthday to you. Congratulations. Many happy returns of today, amen. Many happy returns of today, amen. May you live longer and prosperity. May you live to see yourself in a peace of the Lord. Loni, ko sojo to le da bi ojo tabi ni saye o. Ko sojo to le da bi ojo awale aye. Ko sojo to le da bi ojo. Da bi ojo o. To le da bi ojo tabi ni saye o. Ko sojo to le da bi ojo tawale aye. Ojo tabi mo saye. Tabi mo saye lo kigbe mo wa. Ko sojo to le da bi ojo tawale aye. Ah, tabi mo saye lo kigbe mo wa. Ko sojo to le da bi ojo tawale aye. O da na 78. Emi mo se ti mi.